mo ni ayeye nile omo yapo yapo emi lo gede omo yedo yedo orele re ni mi omo yelu yelu se mo otunde mo ni be mo mi be ba ti bode oyo e mo bere omo ti fenu ko mi emi oko to age wi won ni wi jeje ayeye nile omo yapo yapo emi lo gede mo yedo yedo orele re ni mi omo yelu yelu se mo otunde atoto ni mi mo fe pe la waju o ẹdùsẹ́ni mi wọn gbẹgbẹ ẹlòmí lọ mẹgbẹ ìlàbẹparọ ṣe nínú oko ewo ni wọn wo ewo ni wọn gan oko tó ti dúbẹ orin lọwọ orí gbogbo ni bó ṣe bá ara wọn tó ti fohùn dára kó tó di pọtẹmí ọmọ alárẹ ọdẹ bó ṣe bá rẹ ní ìtàntọmọ ya alera àgẹbàjẹ ń bẹ nílẹ ibi kankanlọ ya mọ ríra níre níre mo fi wọn ba rẹrẹ níwọn ẹgbẹ ìdí oko tó mọ jùlọ sọba pẹ ní wọn ẹgbẹfà àlọba fi lọba pa èmi ọmọ ọmọ rọba fún mi ọmọ rọba ọba pa mi ẹtọ dala láti ọyẹ kúkú jẹ adé mi ó pa mi ẹtọ dá ọrẹ pa mi ẹtọ dá láti ọyẹ kúkú jẹ àtọdá ojúgbọ kòkó má sọ bẹrẹ ní bá jẹ owó ògiri pọlọpọlọ àbẹwò òjò tí bá ní jàtí kò jẹ bàbá ẹni lọwọ ẹni kòkòrò ti kú ẹni kú lọ pa ni wọn pàjá wọn parẹ èèyàn tí wọn fẹ parí ògbí ọrẹ ojú mi ni ọmọ pátá kọ ẹfọ àti pàtó ẹlẹnu dundun náà láàbì ọyẹ kúkú jẹ ẹ mọ pé ọjà ní irú náà ọpọlẹ ní ìlú ta ẹkọ ń bọyá ajá ní sọgbọ yóò ní sẹyẹ aláàbì omi bímọ kọmọ ọwọ ọwọ ẹwọ lákiri ọbọ yóò bíyàn kọmọ rẹ ẹsẹ àṣìgbà àṣìgbà yóò rọ pẹlú ọjọ jẹ àti ṣẹlẹ ẹrọ láàrin ìlú pẹpẹ yóò ní yíyí ìrọrùn ẹnì gọọgùn àgbọdọ náà láti ọyẹ kúkú jẹ o àtọjá ojúpọ kọkọ mọ fún ọ kò rẹ ní bẹjà ó wọ gidi kọrọkọrọ àgbàrá òjò tí bá ní jà tí kò lè bá bẹni lọwọ ẹlẹyìn àfọdá lálẹsẹ ọyọ kúkú jẹ ó gbọ àgbà pé ó bísí ọgbọ bá pa ní àpapẹ ọhọ ẹni ọyẹ bá pa àpapẹ ní gbẹgbẹ ẹni àtọjá bá pa àpapẹ ní àbẹjẹ ọlọpọ ẹni rẹ ní kọ alábàjá táwọn ẹlẹ ọyọdún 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 ìgbẹnulọdún bí lálẹsẹ ọyọ kúkú jẹ ọmọkú tí kò gbọdọ pa ọmọ àrùn táwọn gbọdọ ṣe ọmọ òfò táwọn gbọdọ ṣe àkọbẹ ẹlẹni ọmọ àdọbà òde àkọbẹ ẹlẹni ọmọ àdọbà òde